Ogun. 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 Og
Iri to sele ni iri ola nla ni ase
Yamankoro, ati bogun koro lale ana. E se kin ti wure loju oja. Gbogbo ire ta wu adodo Olodumare. Ase. Gbogbo ire ta wu adodo Olodumare. Ase. Gbogbo ile ti babalawo Adekunle, Fakunle, Omosho, to ti wu aribe. Ase. Bo se so omo eniyan lo laba, odo lo lase. Ase Olorun. On la dedan. Ase. Ile gbogbo aje ti wa. Ase. Ogun ta bo, Ogun koro. Gbogbo omo koro Ekiti. To n be lajo. A kore da bo wa si de. Ase wa. Omode ile oni ku o. Ase wa. Agba ebe oni sogun mi. Ase. Oni se owo a ma ri se. Ase. Oni se owo a ma ri le oja. Ase. Ri le otun ri osi a ma je titi wa. Ase. Gbogbo omo ikoro Ekiti ma sori re. Ase. Asiko temi Olóògùn Dọlà. Agba oye Ezekiti ilu ikoro Ekiti ikoro a ma roju. Ase wa. Ikoro a ma raye. Ase. Faye gba mi faye gba mi. Gbogbo igi lo faye gba odan ni gbagede ma faye gba wa. Ase wa. Mo ni gbogbo igi lo faye gba odan ni gbagede wa faye gba wa. Ase. Aye agba wa ati sorire. Ase wa. Gbogbo eni to ṣadua ni di Ogun yi. Ogun ta wa nde yi. Adu awon agba. Ase. Eni wo omo to bere omo ko to jodun to nbo. Ọmọ adé. Ase wa. Ẹni ń gbàṣẹ tó bèrè iṣẹ́ àríṣẹ́. Ase wa. Ẹni tó níṣòro àìsàn àìsàn adohun àwátì. Ase. Gbogbo ń ta bá bèrè gbogbo ń ta bá bèrè kó ń fa yàkùn agbára wíbẹ̀ jẹ́bẹ̀ láti òde ọ̀run ó wọnú ilé yìí wá. Kó rí bẹ́ẹ̀ kó ṣẹ bẹ́ẹ̀. Ase wa. Àdúrà wa máa gba ọ. Ase. Bó gbàdúrà lágbègbè ilé yìí, a ṣẹ bẹ́ẹ̀. Ase. Bó ṣẹ èpè lágbègbè ilé yìí, a rí bẹ́ẹ̀. Ase wa. Gbá Olúgbò. Gbá Olúgbò. Gbá Olúgbò. A rí bẹ́ẹ̀ a ṣẹ bẹ́ẹ̀. Ase. Mo fi gbogbo àwa tá a wà níbí mo fi lé Olódùmarè lọ́wọ́ ìgbà tán bá fi lé Olódùmarè lọ́wọ́ kì í fọ́ àwò tán bá fi lé kì í fàyà gbogbo àwa tá a wà níbí pátá ilẹ̀ ò ní gbòdì mọ́ wa ní. Ase. Ilẹ̀ ò ní ga jù wá lọ. Ṣíṣe. Ọ̀rọ̀ wa dayo. Ase. Ọ̀rọ̀ wa dayo. Ase. Gbogbo ilẹ̀ agbo ilé ẹsẹ̀ kìí kò ní gbóná. Ase. Tututu la ń bá lé olúwẹrí kò ní di ìgbóná mọ́. Ase. Ọ̀rọ̀ wa dayo. Ase. Gbogbo àdúrà tán bá gbàgbé a máa rí bẹ́ẹ̀. Ase. Ilé ìwúre lélẹ̀ ilẹ̀ ìwúre lélẹ̀ gbogbo ìwúre tá a bá wú Èdùmàrè a máa gbà ṣàṣẹ. Ase wa. Ilé ajẹ́ ti wa. Ase. Ọ̀nà wa là. Ase. Ogún ilé ẹsẹ̀ kìnnà ẹ̀ bọ̀ yẹn Èdùmàrè ọlọ́jọ́ òní kò dákun dábọ̀. Abọ ògún yìí kẹ́mi wa kó mọ àmọ́dún. Ase. Kẹ́mi wa kó mọ ọ̀pọ̀ ọdún. Ase. Kẹ́mi wa kó mọ ọdún tó pọ̀ tó pọ̀ tó pọ̀. Ase. Igba ọdún ọdún kan ni o. Ase. Igba ọdún ọdún kan ni o. Ase. Gúnugún yìí kúléwé ká má bá wọn kúléwé. Ase. Mo ní gúnugún yìí kúléwé ká má bá wọn kúléwé. Ase. Ó gbé ọ̀yẹ̀ kú bàbá àmúlù. Orí ogbó orí atọ́ bàbá ẹ̀dán. Adífá fún igúnugún. Ó ń tọ̀rún bọ̀ wá dáadáa ibú ayé wọn níbo ló ń lọ egúnugún ló ń lọ sí àjò àìkú. Àjò àìkú ni egúnugún ń lọ yìí. Wọ́n ní egúnugún ò ní kú nílé wèrèwé ó ní kangan má dàgbà má darúgbó kangan. Gbogbo wa tá a wà bí ò ní kú nílé wèrèwé. Àṣẹ. Má dàgbà má darúgbó kangan. Olóògùn Dọlà mi ò ní kú nílé wèrèwé. Madarugbo kangan. Ilé ọ̀ṣọ́ ò ní kún nílé wèrèwé. Kangan. Madarugbo kangan.
Sando, Madaruba, abiti ya wambi gbogbo ota wa wan ni raye mu ase wa gbogboro baba ila pa nyo dori owo wa yojo ta lo ase ile ayo ta sibo jise apa ota o ni ka wa jise mo la pa ota o ni ka wa ase wa eni keni to ba ro buku si wa igi gbogbo e roju pe we kun ni roju rai saye ase ase oko ope ki roju yomo kun ni raju rai gbo ti e ase wa abere ajadi won ki roju ohun so kun ni roju rai sele aye ase ka jere roju gumi duro iro ni ela eleke won ki roju bibo lokun eni be o ni roju rai sele ase wa eni ba ro iro kuro si gbogbo awa ta wa nbi ikodun to nbo ko to de iru eni be akubaja se nku to ase ase wa akuba gbo se nku to nti roro lo ase eni be akubi okete se nku to nto pa ti le laye ase wa ile gbogbo aje ti wa o ase a ne bojo lojo lo ase wa gbogbo eyin te won bi na e ma ro ibi somo eni abi ti o adura wa gba o ase wa o bi abi ku danu lo ase abi amu danu ase o bi ibanu je danu ase abi ofu danu ase epo ni rojo obi aye wa roju o ase wa e fu ki fu atako mata edigi di yo lobe ko ma dun atefun atedi won ki de epo pa ko ma leke omi awala leke ota wa ase wa enne oti ki ti a ni ti o ase enne baba ki ba ni baje ase oro wa dayo ase ari ba ti se ase aro ase adura wa gba o ase wa gba je ti wa ase iya wi lo ni aro aro mo ase wallahi hola wala wata ila la ya diazi Jesus Christ Oluwa wa amen amen wo ko Jesus asin ase sa to yo wi lo ni aro aro mo to ogun la ka ye osun mole olomi ti lo fe yin lo se le fun me ko mo bora ogbo gogo oreke advice kin olugun lo la ki ti wi patapata ko gba ole ase ase ogun la ka ye ko gba ole ase ase wa lo si se la wo yun awo kan re le ase ko gba ole ase ase advice kin olugun lo la o mo bi ko lodo nko je tun ko la mo ase o mo bi ko ba lodo nko je tun ko la mo ase omo bi ko lado lodun ko je tun ko la won seje tori paro mo neja ne ba lori igi ase se mejiji tengele tengele ase se mejiji tengele tengele ade fafa ni olu omo orisa ade lo omo orisa oni gege obi le dana toru bi na mu be ku obi na mu be aisan obi na mu be le morun obi na mu be aje won fu bi be ku ba ni olukoro mo da rogbe ku ase wa ni gbogbo wa gbogbo ijero mo da rogbe ko di ase o bebe aisan ase kokoro mo ja rogun aisan ase o fo bebe aje wa jama araje ase jama rola ase koko wa jo ma so ase obi wa jo ma so ase to ba ti so jo ma ta ase dede ra jesu ase ni koro ki jo won ma ba le ase o sha nu ase o bo lu ni papata ko fa se si ase o se tura ko fa se si ase o se tura ko fa se si ase tori pe aso fun ni ridi fun aso ko ri joko o lo ro ki ra fun eye alagbosu agbote mole ona totọ debe o werun re serera o werun re sororo bere bora mu alagbo alagbo na mu ebora totọ ni go ri roko na ni se boko lofin apa wa ajodo emi la wa ajosin roko nde la wa ajobo atapako ni se juwo kankan e a pe bisun gboro tantan lorun ni wa fun orun mi la gana ota olulumade ni kole aye le lo o mo se na egba ile orun mi la omo la ro na pa o ete na se itore so ni gba kata lo akiti e so ni gba ri baba mo lo mo e so ni ba lu kere se dule abare e ni ro ni ka egba ran lori ge opa ke gbe lori gi mo ran ba se kan olugun lo lado re mo do mara aye gba aye lo ase wa gbogbo ona ke to kiti iri se kiti iri je mo do mara aye mo do gba lo ase mo je ti buruko se sise ojo kan re ko je ba ri sise ojo iri je ko ojo iri mu ase ojo iri je ko iri ko ojo iri wa ojo iri to re ase titi de mo yibo gbogbo bi kibi to ba ti sawode ojo ma ri se ase wa ojo ma ri se ase wa to ba ti wa nlo to rin to nlo
apo igba nu ko jomo pe ase pe la nu ko je pe ase jo pe la ko pa o ase lori pe kwiti le se tubo alalaga mo ni o togele o de togele be ni o to fi weri adefa fun awure la ni jebu do bi o sa wo mo ni man ko kara gire bo ni ko ma mu se awu ya gbo re bo ni be oru bo o nu kan ni do de jebu ki sa wo ki se ki wure la awure la o wu erun re ni lo de jebu ẹni tí ò lóyún ni wọ́n dá lóyún sí lóyún ó lóyún tó tún wá fi bímọ àwọn ṣe kàn parò rẹ̀ ní jẹ̀fú àfìgbà náà parò rẹ̀ ní jẹ̀fú ẹ gbogbo ẹ ló nípa gba pátákà rọ̀ kẹrọ̀ mọ́ pé kọ̀lọ̀bọ̀ bá kẹ tẹran ogbàṣẹ lórí kọ̀lọ̀bọ̀ tẹran ogbàṣẹ kọ̀lọ̀bọ̀ tó gba ọ lónípa pátábá obìnrin tẹ kọ gba ọlé àṣẹ onípópó lẹrú òbùkún àtàrà jáwèrè ẹrú ìjàsìn ní ṣe akólòrò olúbodè ọlọrun ẹlẹmọ pẹ́ùre àjànà pẹ́ùre ìrọsílẹ̀ lámúsogún ìrọsí kankan múso ọgbọ̀n ẹtí ẹyà àdó múso gba ọmọ ọ̀rọ̀mìlà ọ̀tẹ̀rẹ̀tẹ̀rẹ̀ ń dà èmi náà mi ọ̀tẹ̀rẹ̀tẹ̀rẹ̀ ń dà ẹ̀ ń gbọdọ̀ mú sí òkú mọ́ ní olóbi ọmọ nìkan mú sí torípà àṣẹ kan lẹ́ran ọ̀rọ̀ mi àṣẹ kan lẹ́ran ọ̀rọ̀ àṣẹ kan rántà ló dáa dó èrì mi ló dé ọ̀wọ̀ pẹ́pẹ́ ló dé àsín èrì gíjẹ́gi lọ́tún olúkúboke ló dé àkókò ìwọ̀n olókù lókè ìjẹ́rò gbogbo orúmọlẹ̀ pátá àpò ẹ̀kẹ́ gbàṣẹ́ dẹ́ o àwọn akẹ́kọ̀ọ́ ṣe lúlùkúrò gbogbo rẹ̀ kàbá ti wúlò nígbà pátá ọ̀ṣẹ̀ kẹjẹ ṣẹ mọ́ àwọn atakànrìn kan lórílẹ̀‐èdè agbègbè ní gbogbo orílẹ̀ yorùbá gbogbo mi kàbá sí kí olóògùn lánàá àdúrà sí àdúrà ránkẹ́ bẹ̀rẹ̀ sí ẹgbà àfi gbogbo àwọn ọ́fíṣà tó wà bí àfòwánìyàn lọ́wọ́ kí lọ orúkọ yín ogun lákayọsí mọ ọlá fayọmi ọlá fayọmi iṣẹ ogun ni wọ iṣẹ ogun iṣẹ ìwọ ogun òun ni ọlá fayọmi ṣe ogun ò gbọdọ pa ewu orisa ni ogun ò gbọdọ pa ewu orisa ni sẹ ogun ò gbọdọ pa iṣẹ wẹrọ ìfàkànníwẹ búrọ òdòdó sínú oko mọjú rẹ nífà fún àjòjì gòdògbò ìkẹyẹ kọkọ ogbó ogun sọ ni ẹbọnẹkẹ ṣe àjòjì gòdògbò kọkọ ogbó ogun sọ ni ẹ kì í yí orúkọ rẹ padà sí ogunmọlá ó yí orúkọ ọmọ rẹ padà sí ogunmọlá gbẹ̀nà ráòkè òde gbẹ̀nà dẹ gidi sájòjì gòdògbò ránṣẹ́ ní kó ogun mọ pàǹkẹ́ yẹ kọ ogún ogun òun náà kọ ogún ogun ogun iṣẹ́ àwọn ọwọ́ ni kẹwàá ti bá ń jẹ kẹwàá ti bá ní wọ́n gbọdọ̀ dá lọ nínú òun ni pa àwọn àjòjì gbòdògbò lókú dó ìṣòro ìgbòdògbò ti kọ́ igbó kọ́ ẹtọ́ kọ́ ẹ̀là ẹ àjòjì nìkan ní gbòdògbò ti gbẹ ní ṣerere níjọ́ kínní àná ògúnlákayé fayọmi ọlá fayọmi ọmọ ìwọ ogun ni báyìí kọ dákun dábò kọ ṣàánú ó jẹ àjòjì nílẹ̀ yìí ó ṣe é ṣe kó mọ́ jẹ àjòjì ogun ọmọ fẹ́ jẹ ẹwẹ́ tó bá ti ń lọ tó bá ti ń bọ̀ á mú ogun dání ogun láfi ṣẹsẹ̀ rìn ọjọ́ tí ogun bá ti wọ́n béèrè ẹ̀jẹ̀ tóun béèrè ẹ̀jẹ̀ mọ̀mọ̀ jẹ orin lọ́jọ́ ọjọ́ tẹ́bi bá ti ń pọ̀nà mọ̀ jẹ orin lọ́jọ́ mọ̀jọ kú kó òjijì iṣẹ́ tó ń ṣe yìí jẹ́ ó kéré owó délé mọ̀jọ kú sọ̀nà bí èfi ọ̀rọ̀ ẹ̀ mọ̀jọ orí bíi ta ogo ṣàkóso ta ogo bá ṣiṣẹ́ ṣiṣẹ́ kú sórí iṣẹ́ rẹ̀ mọ̀jọ kọ̀rọ̀ rí bíi ta ogo Moses Elijah ọmọ ìwọ ogun ni ogun lákayé àfi òun náà lọ lọwọ ìgbà tó máa fi lọ lọwọ gbọdọ fọ bẹẹ làwọn tó máa fi lọ lọwọ gbọdọ fàyà mọjọ ológun kó òjijì ìwọ ogun mọ mọ pa mọjọ kí burúkú ṣẹlẹ sí mọjọ kọkàn ìbalẹ mọjọ kọnà ẹṣà iṣẹ tó ń ṣe ìjọ rèrè níbẹ táwọn kan ti ṣe tó ti dọ̀ fún ọgá tó ti dúró kìí bẹẹ ni kò jẹ kíkẹ rẹ ṣe ṣe Ọlọ́run bó àjẹkọ̀ kó bá mi ló léèrè dè wọ́n ẹ̀dákẹ́dá ènìyàn kí ènìyàn ìbánìyàn ẹ̀dá gbin nínú obìnrin ní sàbẹ́sẹ̀ afábẹ́gbè bí ẹ̀ tó a ti lọ pé ibi lòún ròrò àwọn tó dìwọ́ ogun mú in tó fi wọ́ ogun ṣe àdìmú ibi ni kó jọ́ máa bá wọn torípé ogun polówó odò gbéràgbẹ̀ ṣọ̀pọ̀nà po nígbọ̀wọ́ ẹni ajé ju ojú ẹ̀ ó ní ìbọn jẹ adéfá fún ẹ̀ta ẹ̀ta tí ò lójú oorun àárọ̀ tí ò ní tọ̀tàn tí ò ní talẹ́ ẹ̀ta ò sì mọ̀ pé ẹni mọ̀ ní ìṣe ni èèyàn mẹ́rin péré ilẹ̀ ẹ̀ta jẹ lówó àwọn ní òjẹ́ kẹta nísìnyí wọ́n wá ní kẹta ẹ̀ta bá mú kan kó ìjì ó gòkó aláwo lọ wọ́n lóbì ni kó lọ wá wọ́n ní kó wá ọtí wọ́n lóun ni kó fi rúbọ
ta ba gbo ro ibo nbe ta rubo o se run ngba te ta rubo tan ayajo ojo na ni ogun pa gbo awon ta patapata e ta wa derin to nisi mi e gbo eda kada ni pe aba to ti so pa awon to di omi o ni nisi mi bo se so bo se yanju isoro e ta lojo kina na be ni ko se yanju isoro ase bo se yanju isoro e ta lojo kina na be ni ko se yanju isoro ase ogun la pe o se mo ni I know that come up with what you did in the book rock on Papa that don't fuck on Daniel. I share. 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 I ko sadua to se nbi fun yin ti o ni ri be ti o ni se be pada di ise yen mu ke wa gbadua lenu baba wa Akinyemi baba wa e so ni lock le ni pe baba yi wole teyin na ba ngo adua mo se o le bi wo jade e mo loni pe eni lock Omi, ora ogun lakaye ayanran bon na lebe jan o ti kiri je won le si eleise jileji da won mo legbe wa yare ojire joja o sanijo ko riro urula poju obu ogberegede ona meta mu abeju era la lu den ko yin jire o era le la lo fen ko yin jire era la lo ben ko yin jire o e da si leun na iba mo ni o eto irun ijo asene eto irun mi abawun irun mi asene asene to to ibare olugbo ri kan ba ti gege ninu bo se lolugbo un gba olugbo ko gbo mi sase ase abado mo ri momo ja o dagbedegbe o ka bi aye kiri kiri abi pe gbogbo jare jare oro mo ta ja o ba tun dare afefe o ba tun mo gbogbo to si de se un gbogbo se no ko da kun ko da bo ko da bo ko da kun agbara nla iba lodo re loni ase ase agbara mura mu iba lodo re loni ase ase ologun dudu ode orun ibalodo re loni ase eye to bo soro ibalodo rin loni ase adobo mu je ibalodo rin loni ase u ma pa ye awo ile aye oruko ta npe fa ibalodo re loni ase odu fe agoya la wo ode orun oruko ta npogun ibalodo re loni ase achiri param param oruko ta npa won ya mi osorunga ibalodo rin loni ase anyange amori kugu oruko ta npe suo badara ibalodo re loni ase elemi lale ibalodo re loni Ba se le ba lodo re lo ni ba se lo ba gan na ji ba lodo re lo ni ba se lo be ojo be omo lu yo mo re e ba lodo re lo ni ba se ori la de la de la de la de ori lo ja lo ja lo ja ori lo ye lo ye lo ye oran okunrin oran obunrin yira ke o si sabe ba lodo re ni ba se o ma chu ni se ma don e ba lodo re lo ni ba se ke dakun ke da bo ke da bo ke dakun ogun la ka gba male yin ko yin jire en ko odun ko yin iyedun ogun la ka ya yanran bo na o ko yo jire oro o ka lo mi ja senu dakun dabo dakun lo ba yin o mo re an ki o nge o o se ogun na ji se senu an ko ja nra ye pe ase an gbe ban la ri chole iban o ni fo won odi ase ise ijoba te n se ori yin wa toke nbe ase enu yan wa gboro nbe ase ludile iye ludile aba ori yan toke ase enu yan gboro ase tan gbebi yin lorile ede nigeria ori yan toke ase enu yan gboro ase e o chu we o jere ase e o bori re dede ase igbega le o ma ni ase e o ni lo fin joba ase ise ijoba le jin se e o ni lo fin joba ase pakute amuni manda loruko ta npe jomba pakute ijoba o ni mu yin ase e o goke agba ase e o raye pepe ase e o lugbateko ase e o ma dori ase e o ma bori ase olopa omo nini ose buku na ran jadugbe ajeye lo nje
iṣẹ ti Nigeria ran ni ajaye le ma aja ase e o ni foriti ase e o ni fese ko ase ipe aye o ni mo ni ase ipe oja o ni mo ni ase be la ri ase okan ya bale ase wa e o wa tele pe ase wa e o chacheyi ase ari ku mo sa loruko ta n pele aye e o lo le aye pe ase ala dem dem loruko ta n pele e wa tele pe ase wa agogo bi sawo loruko ta n poni ise osorun te yan ba ti muruko ni ise osorun ki pade oni ise osorun lobi e o gbo e o to ase afan yin agboko to wo ase ire aye la to yin lowo ase igbega le o ma mi o ase ori yin agbare ase ori yin asore ase tori ori kan soso la gbe ni to fi n gbaru lowo alaro ori yin asore ase agbare ase ori kan soso la du ko ni to fi n gbosun lowo olosun ori yin agbare ase ori yin asore ase ori kan soso na ni leke leke ni to fi n gbe fun lowo elefun ori yin asore ase ori yin agbare ase ori kan soso la lade igbo ni to fi n gbade lowo onigbo ori yin asore ase ya gbare ase ori kan soso la gba ni to fi n gbagbo lowo onigbo ori kan soso ni ijokun ni to fi n gbodan lowo olodan ti gbo tuju ni ijokun gba to ba tojo odun ya gbo le kankan kan ase wa e o ma lo re o ma bo re ase e o raye un pepe ase e o raye un pepe ase e o ni si lete wa ase e o ni si na re ase e o ni keko na re ase e o ni kagba ko re ase won ni afefe la ko ja je ko pe won ran igi la ki ja ko ma to ni tan ba ti dana iku dugun eye mi na fun e o ni se ko nge ibi ase wa e te pa ile la ule e po lati ti emu kan to ko e te pa ola oko e po lati ti emu kan to le sun abi mo ku ndi lo ko adoko te o ni an pa ola an pa ran ran lo se me be e o ni se ko nge ibi ase wa e o ma lo re e o ma bo ase o de yanrin yan fudi yan o de kan ri pa fi di pa ran agbe ma ti roro godon ran bi pa ma ti roro godogun ati do ni ti gbega ti pe ni ti le pa ase bo ba le bi o ba le la ba la ba gbe ra so ni to ri gbo pa ja so ni to ri to pa pa bo a to ri were were bo bo e wo lọgbẹrin so ara ba lo e wo choko choko sẹrin e o ni se ko nge bi ase owo na fi se le aye e o wa rowo se ase baba mi abale la o me lu lire awa lana re kan yin ase alana aje kan yin ase alana ola kan yin ase alana oro kan yin ase aiku ba le oro a se ti yin ase omo yin asoriri lo ase lu kan lo mo se mo bi loju yin omo yin adolola ase omo yin adolola ase ateyin ati aya e o bara ta le ase ni ya yin pa ase aisan ni ya yin pa ase se ijoba te nse e wa se debi ase ase e o se debi ase e o wa chowo e o jiri ase e o wa bori redele ase be la ri o ase oloye mo je olu ogun dola esekin mo je tulu obe o ajaye re pe ase won ni nawo nawo e ku nawo wewo e ku wewo wewo e ku wewo o di fa fun omoru la fin omoru la fin lo ma chuni shamanu o chuni o shamanu ase atowo atoma atoya tebi atara dedere ladadun be la ri o ase enu to nshami enu yin o ni ku ase enu to nshami enu yin o ni pa ku ase e o tele pe ase ogun koro wa ni Nigeria koro ni yale o ase kuro ni yale wa ase a fi iku bu iku afo lori wa ase a fi aisan bu aisan afo pro lori ase tori somo sola loruko ta n pe fun anima kachakacha loruko ta n parun anima bene pe loruko ta n pe gbagiri na lele enikan ki moruko iku ki iku pa ni enikan ki moruko parun pe ni arun anu igbe wade ase tori won ni pobira loruko ta n pe ku pobira loruko ta n parun ta pobira loruko ta n pa je gbagba tan le loruko ta n pe sokan awon mere ni arin dan wo won na fin ba ni ja arin dan wo to wa lowo won won ni fi ba wa ja ase mi fi ba wa ja ase won mi fi ba wa ja ase won wa fi gbe wa ni ja ase won wa fi gbe wa ni ja ase won wa fi gbe wa ni ja ase won wa fi segun fun wa ase won wa fi segun fun wa ase won wa fi segun fun wa ase won wa gbe aiburu aye foku lori ase won wa gbe aisan foku lori ase won wa gbe iku ojiji foku lori ase ire la je ti wa ase owo to towo la je ti wa ase
Ola to tola la je ti wa ase Aisiki la je ti wa ase Idagbasoke la je ti wa ase Aiku ba le oro la je ti wa ase Emi gigun o la je ti wa ase won ni ko ba won wa ko ni ba won lo ati ko ru bi lo de ko ha o ni ru bi ase Atakara e ru bi lu de akara ha o ni ru bi ase Ajade abere iloju owu ha o ni ru bi ase Fufun nu gba jo gba mi fufun na kara je kara fun afun la pala pa je la pala pa ru jo ha ni ru bi ase ha o ni ku bi Ase ile la ma ba wa bi ase ile la ma to wa le ase be la ri o ase ebi to ba ti lohun ba yin ni orun wa tu si re ase wa ni ru baba yi won yi di omi lowo won ni di wa lowo ase ni di wa lowo la ase ni di wa lowo la ase lo mi so tu lo do ro si ba se ara to yo ara tu wa ase wa be la ri o ase olugbohun ko gbohun mi sa ase ese ke ba olugo o ti odun yan ati amodun be ase wa enu dakun dabo ka gbe kan ba kelugo ke ta gbe legun ka to kan ba kelugo ke ta do lo ngun mi o ri jon ba te gadu ona se mese be le jade ase orun mi ona boni tu ona boni jan se na emu mon le yu erele e mo wi lo ni aro aro ase wa o ti atura mi ji ko be abe gun ja pa to rubo ni fun be ran da ko gbun mi sa se ase wa se enu dakun dabo dabo lo ase no mo edu la ri se be ara de lo npa yan o ka re le ki gbun mi sa ti anya gba le ta ra ke pepe ro kun ba te merun mo ma se ta te mi o be da ri o ase wa ase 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 adu aya gba o ase adu aya gba o ase adu aya gba o ase Ọkọ̀ rẹ̀ balẹ̀. Ẹni dúró pẹ̀lú orí ẹ̀ náà.
ni suru pelu ile na to okun da ba lo si mo le se yo ati da obi obi ni lo ko so la ti go lugun ro no mo re lo ko yo la pa mi le ye mu fo be ko ba ti se ore alafia fun nko to buru sura je to njo mo re lo meji obi o ti bi ni la to bi ni ni Ojo re ni. Ele je ma du pele. Apanyan na be. Apanyan. O se nyan. Apanyan. E to ba. Ah. Ah, mo na. Mi be wa so gan ni. Ah. Ra gan. To, ogun la ba lo jo mo le. Ah, ma wa. Ah ben comme il y a un autre là. Ah, on peut du faire moi. Pour la donner des lebi. Eh ben gida. Hello. Ndabo. Il y a quand va joko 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 nous on kan ni joko. Il y a Je vous comme quoi de point. Tu as fait quoi ça? Il est qui corrupt. Ah, tu peux. Oh, tu vas online. Thank you.
Ejoma ni ibi ti a wa ekini a nse nbe an so du ogun ni ogun gogogogan be ni nje le so die nipa oro bi ogun sese wa a le so die tori ba se ko ninu ose itura won so fun wa pe awon ru mole 17 lo ti ko laarun wa si ko le aye osun nikan ni obirin to se kefa di logun won 16 la papo awon okunrin be ba se gbo ngba yen a gbo pe ogun lo lana fun won ki je pe ogun ni akoko sugbon wa lawara awon omo rumole ngba tan bo ti o sona on lo mo bon se lana on lo mo bon se dode sa lo aye idiri to fi je pe ogun ni olulana fun gbogbo awon omo rumole papata e se iyawo gege bi a se ngbo kakakire isese nile yoruba ati ni africa patapata anfani wo ni o ni fun wa papa wa ta se ndagba bo bayi isese lo ni gbogbo anfani to wa ni gbogbo le ayato sile adulo awo gan fun gbogbo le agbaye tori lai si isese ko si nkan mi tori isese lo je ka mo pe bawo mo ti ese le so pe emi wa iye de wa tori gẹgẹ bi awa baba lawo awon simbo ta wa ma nlo ta baba wa so fun won pe ilekan kan ni otutu okun ilekan yen ma nje green and brown an je ka mo pe green yen ni life tori a mo pe ninu awon eweko nkan ti iye ba ti wa nu e lo nji to n se kini an je ka mo pe brown yen ni lele ta ti rin so isese ko si mi ti eran bi mo se le isese ni ori arin ati ipinlese ati sale ni gbogbo osalu aye ko si nkan mi to dabi e gbogbo wa mo pe leyin olohun ni olohun ko si nkan mi sugbon nkan ta npe ni isese ni nkan ti adaye ba ta wa gan o le ku ten to de si nwa titi ta na mo pe ta ba ti se nkan yi to ba ti je nkan yi la fe o de ma fun wa ni nkan ta fe seyin na mo pe
Kosi nkan to dabi iseshe eni to ba so pe kosi iseshe mi le so po ku ni sugbon ko ti de bi to nlo iseshe lagba ese iyawa ki wa ni ibase po to wa laarin awon esin to se de yi ati iseshe ibase po to wa laarin e na ko lo titi tori kan sosolo ologun sugbon awa la n ya soto ba wa se mo ninu ifa oni bo se npe ifa ni togo oni bo se npe ni kogi oni bá wọn ará amẹ́ríkà ṣe ń pè é oni bí jẹ̀fà ṣe ń pè é èdè ló yàtọ̀ síra wọn ìkan ṣoṣo lọ́lọ́run ṣùgbọ́n kò sí ibi tí elédùmarè òun òjíṣẹ́ tiẹ̀ sí ifá sọ fún wa bọ́rọ̀ jésù kristi ṣe rí ó dẹ̀ sọ fún wa bọ́rọ̀ mohammed ṣe rí tó kò sí nǹkan kan tó yàtọ̀ ńbẹ̀ àwa la mọ ìtumọ̀ ẹ̀ ṣe mọ̀ ifá gan sọ fún wa nínú ìwòrì òtúrá ó ní àwọn èèyàn mi kùnà torí pé wọn ní ìmọ̀ táwọn èèyàn bá nímọ̀ dáadáa wọn á mọ̀ pé ìkan ṣoṣo lọ́lọ́run kò sí nǹkan míì tó wà ńbẹ̀ torí ìwọ tó jẹ́ christianity tó jẹ́ christian tí tó bá wò ó dáadáa wọn á mọ̀ pé tó bá wọnú bible kì í ṣe èyí tó ṣẹ̀ ń kọ pé new testament àbí nǹkan àwọn tó jẹ́ old testament yẹn wọn á mọ̀ pé ìṣẹ̀ṣe ni ìwọ tó bá ka quran dáadáa wọn á mọ̀ pé ìṣẹ̀ṣe náà ni tó kò sí nǹkan kan tó wà ńbẹ̀ ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ń wá torí àtijẹ wọn lè sọ òótọ́ ọ̀rọ̀ táwọn gan dẹ̀ mọ̀ tán fi ń ṣìyàn lọ́nà ṣùgbọ́n tèmi ni fún gbogbo àwọn èèyàn ni pé ẹ jẹ́ ká wádìí ohun gbogbo dájúdájú ká di tó ń ṣe òdodo mú bẹ́ẹ̀mi ṣe kéré tó yìí muslim lèmi by birth even gan nínú gbogbo àwọn ọmọ òbí mi èmi náà kọ́kọ́ pẹran sunna ẹ̀ mo dẹ̀ lọ lé kéwú mo ṣe wòlímọ̀ nígbà tí mo dàgbà tí mo má rí mo tún lọ church mo máa ń wà lórí òkè for 7 days láì jẹ láì mu ṣùgbọ́n nígbà tí mo wá kó gbogbo ẹ̀ papọ̀ tí mo wá rí mo mọ̀ pé kò sí nǹkan tó dàbí ìṣẹ̀ṣe torí nígbà tẹ́mi ṣe ń ṣe ìṣẹ̀ṣe mo wá rí pé lẹ́yìn ọlọ́run ọlọ́run ni o kò sí nǹkan míì tó dàbí ìṣẹ̀ṣe bẹ́ẹ̀mi ṣe mọ̀ nìyẹn mi wá mọ́ ti ẹlòmíì. Ẹ ṣe ìyá wa kí wá ni àmọ̀ràn yín fún gbogbo àwọn tó ń wò wá báyìí nípa ìṣẹ̀ṣe. Àmọ̀ràn mi fún gbogbo àwọn tó ń wò wá ni wípé kí kálukú padà sílé kò sí ẹni tá a bí tí ò ní orírun kò sí ilé tá a bí kò sí ilé tí kò sẹ́ni tó wà láyé tí ò yẹ kó nífá bá a bá fẹ́ sọ torí kò sí ilé tó wà tí ò nífá ṣùgbọ́n àwọn kan wò ó pé bóyá nǹkan burúkú ni kò ń ṣe nǹkan burúkú o torí ifá jẹ́ ká mọ̀ nínú ìwòrì òtúrúpọ̀ ìyẹn ìwòrì tútù ó ní ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà pẹ̀lú àjà lọ́run ifá sì ni ọ̀rọ̀ náà òun ló ti wà pẹ̀lú ọlọ́fin ọ̀run tẹ́lẹ̀ rí òun la fi dá ilé ayé òun la fi dá ìmọ́lẹ̀ òun la sì fi dá ìyè ìmọ́lẹ̀ náà sì ń mọ́lẹ̀ òkú kan kò lè borí ìmọ́lẹ̀ nígbà tó ti jẹ́ bẹ́ẹ̀ ọ̀rọ̀ elédùmarè nífá tá a lè sọ sílé ayé èèyàn kó lọ kò sí pé bóyá nǹkan kan wà lábẹ́ nǹkan kan téèyàn ń ṣe a mọ̀ pé àwọn kan máa sọ ní idán ni mọ́lẹ̀ ń jẹ kò sí ọ́ ní èèyàn ló yorùbá máa sọ pé èèyàn ló wà nídìí òrò tó rò fi ń ké ṣùgbọ́n téèyàn bá ní ìmọ̀ ẹ mọ̀ pé gbogbo nǹkan yìí ó ti di ṣíṣe kò sí ọ̀rọ̀ bí elé ń bẹ̀ ṣùgbọ́n mo rọ̀ wá mo bẹ̀ wá ẹni tó bá fẹ́ ni o kò ń jẹ́ pé gbogbo èèyàn nílé ayé tá a wà yìí kò sí nǹkan tó dàbí ìṣẹ̀ṣe mo wá bẹ̀ wá mo rọ̀ wá àwọn tó ń gbọ́ mi ẹni tó bá lè fẹ́ kán padà sílé nǹkan tó bá ti ń ṣe ń lé yín kẹ́ni yẹn lọ máa ṣe o ẹni tó bá mọ̀ pé òun fẹ́ lu àlùyọ tó bá mọ̀ pé òun ò fẹ́ wálé ayé lásán torí mi ti ẹ mọ̀ bí mo ṣe lè sọ ṣùgbọ́n ẹ jẹ́ ká padà sílé kí káṣàwá má bàa parun bẹ́ẹ̀ ni káṣàwá má parun kí èèyàn lè mọ̀ pé òun ò wálé ayé lásán kí gbogbo nǹkan téèyàn ti yàn lóde sálọ́run kó bá lè di ṣíṣe. Ṣé tá a bá padà dọ́dọ̀ yín lọ́jọ́ mi iṣẹ́ ẹ̀jẹ̀ wa? Lágbára Ọlọ́run. Orúkọ yín lẹ́ẹ̀kan sí. Èmi ni ìyáàfin Ìyábọ̀dé Fádùnsìn, ìyàwó Èkìtì State. Dídé kábíyèsí ọba láéláé àti láéláé tó sì fún wa láǹfààní àti orí ọ̀fẹ́ láti wà nílé ní Ike TV Channel 41 rèé lọ́jọ́kọ́jọ́ gẹ̀rúgẹ̀rú là ń béwe kúkú ìdùkúlóko ẹ ti mọ̀ wá a ò ní mú èèrà lásán débi tá a ti mọ́lé tí ò lọ́mọ ọ́nú. Mo tún wà ń bí ìṣẹ̀ṣe tí mo sọ fún yín wípé ọdún ogun bó o ní ìṣẹ̀ṣe àti gbàgbọ́ ṣé wọ́n lẹ̀ pọ̀ mọ́ra wọn ṣé wọ́n rò pọ̀ ni àbí wọ́n gọ́m pọ̀ kí ni ká ti ṣe ká yára wa ni àbí ìkan náà ni wá jẹ́ dọ́dọ̀ àwọn tí ó mọ tó mọ yún nínú ìgbín àti ìkarahun ẹ̀ mi ò mọ nǹkan kan rẹ mi ò pọn ara lórúkọ tèmi
alors ça special yin ko bayi ti o ko mo mo nbo mi o ti ide kale sa e ka e kuro le o yes sir ki loruko yin bole oruko mi ni si ademiloye oluwa toyin ti gbogbo eyan mo si olusele ah papa olusele odamu pada bo loro olusele yen e jo baba wa ki la npe ni sese gan gan ah sese je nkan to je pe o kokko wa ni ile alaye nigba ti aye wa ni juju iseese yen lo kokko lawon eyan gba be ni gbagba otin ti won gba wi pe ohun ni olorun ti won gba wi pe lai se iseese ko si nkan miran to tun le lawon ju iseese baba nbi toro ti de bayi igba te pe olusele yen sele eyin yen o ni nkan to tun mo si bayi ki wa ni ibasepo to wa laarin igbagbo ati iseese e se olodu se ri igbagbo igba ti aye wa laju tan la wa mo wo tun yato so si tori ni aye atijo yen awon eniyan believe lori awon nkan abalaye ogun biru ogun ti baba wa ologun dola nse tori o je ore mi gidigidi ko si nkan ti mo nse ninu church ninu sele aku agbada sorun aku awon eyan e wa bi pe sele na lo na a wa joko wa ba mi se nkan idi niyan ton na to je kemi na olusele ti mo fi wa sibile ni lati wa ba ye si kin se pe eyan wa sibi tan tin se odun yi boya o ti wa di eni to nbogun abi o nbo osa oye aye para wa papo lo nfa ija elesin mesin ni le alaye ta fi so pe an yo adamara wa ta di pe bo ri oku firi bo ri oku firi sugbon ti ife ba wa laarin igbagbo ati awon isese koni si wi pe an sara wa lada eni la ma fi bore gbogbo aye atijo te ba wo awon muslim to se koja e ba e ri wi pe laye atijo won ni kan lo fomo rubo ni igba ti olorun ri pe oun fe renovate awon nkan yen o fi agbo o fi ra omo yen pada now awota wa bayi tan ba ni won fe bo ogun won ni aja tan ba ni won fe bo nkan bayi won la aja tori ta won kan ba ma so won logun alaja ogun kini kan lo nja aja ogun ni re agbagbo ogun gbena gbena oge ojegi ni mu aye igba gan eje eyan na na fi se sugbon awa dupe lowo olorun pe ni asiko yi ti igbagbo wole awa kan ya kuro iru ile mi bayi bi mo se wa osun na bo nbe o wa lara awon nkan to te ile aye do na bi aye atijo gege ba se ri ninu itan sugbon owo ti mo wa bayi osun tan bo mo wa yi si oro ki ma fi omi se wo san ninu sele to ba di odo mi o ni so pe osun omi sele yen ni ma fi ya esi mimo olorun de ma gbo adua eni to nwoyun a bi mo to ba de odo awon baba lawo omi un na lo tan fi gbo nkan otun gbo nkan osi ewe ti gbogbo wa so pe a se bayi ti baba lawo ba gbo won a fi se nkan eni to wo ma ro mo se a so pe kon lo fun je di je to je wa kristiani gan at the same time awon afa tan ba wi opolopo woli to wa ni gboro ti won o gba olorun yen tokan tokan opolopo won n ko fasinu ti won ran ti won de data ta ma so pe awon lomo olorun be na ni awon kristian be won na ni awon orisirisi awon eniyan sugba adupe lowo olorun wi pe nkan ta n so yi o ti n so gbogbo wa papo ohun ni wi pe ni oruko Jesu ki gbogbo ikun ko wole ni oruko Jesu ni gbogbo wa de nlo ta wa fi di ikan soso bi muslim n se nkan christian a lo sibe oni fa lo sibe I wa wo pe gbogbo wa ti wa egun ti wonu eran eran ti wonu egun loruko Jesu ile aye wa oni baje ase yi samodun ami baba ejo amoran yin fun awa ti ase ro pe awon to ba wa siru bi ase ye bi eleyi pe won bo orisa ni abi nkankan tabi won ti ya kuro amoran yin pata pe ati sise o ati kristiani o ikan ati muslimi o ikan ni wa ikan eni ti o ba nso wi pe ohun oni ba iseese abi iseese to ba so pe ohun ni ba christian se iru awon kan wa bayi ti mo mo daada ni gboro ado yi boya eti ni gboro ado tori koro la wa e tan je awon iya onifa won woman yen wa ni side oke la yen boya e mo boya e de ti riri mi o mo woman yen bayi o wa ni side bi side mary mo ti yen te ba debe to ba te ba ri tan ba ni pe mommy o ejo afeke ba se ikore to ba nbo awo aso funfun address bi pe sele lo nlo abi kerubu lo nlo to ba de je Emmanuel church ni ojo kan ti mo ri bayi ni Emmanuel church be kin wegele o wegele o se bi pe iyawo fadani iru iyen eni to ba ni gba to nse nkan eni to wa ba mi se nkan yen to debe to nawo sowo esu ni owo olorun ni gbogbo e be kedere owo ti e nri eni to ba ti nle pa e
on le pa esu esu lo lowo so orun a wa pelu wa gbogbo wa je agbodo wa nikan ta ba wa nikan ko si gba ti irepo ma wa nile aye ta ba dede joba run ikan soso lolorun ikan soso na ni ile aye bo agba ta de bi la wa so ile aye ta soda eleya meya e se baba wa se ti se ba tu pada gbe wa so de yin se gba lalejo ah ma gba yin lalejo sugbon ibi te kan ti ba mi le ni kin se bi ti mo ti le se yin lalejo lati pe ke mu ke je olorun a fun yin laye lati pe ta pada rira wa ami baba ke Et puis, on va mettre ça dans la main, c'est deux jours là. Maman, t'es là. Je vais vous parler de la main. Ah, tu vas parler. Bon, je vais là, tu vas parler. Hey! Ah, oui, c'est bon, on est bon.
ese ke obiru o ma ma je ogun lade eyan takun takun ni
ẹni t'ọlọrun yan lati ode ọrun ni ẹni t'ọlọrun fi ran ni atigba to ti wo ilu ikoro to ti wa nipo esikin ilu change ilu oju ilu raye agbara ọlọrun akọkọ akoko ti won nilu a ma de siwaju ni o ana ka ba mo nbe ana la sise o gbogbo ba te mo te ba ire le jade si o esiku ilu ogun dola o je eyan to to kebi mara to ko re mara to ko gbogbo awon eyan mara o si gba ta dodo e to le awon omo iya seyin to la awon mo de bi seyin to la awon ara ilu seyin o de je eyan to je oluwa irele to ni teri ba ori teri ba lowo omo de ori teri ba lowo agba ko ni pe bo n se to pe ko ma se gberaga rara gbogbo nkan gba bi pe olohun lo fi fo kan temi de pa olohun dola ni imara wo le fa fun awon omo nigeria to ya a generally na se isese ah isese nkan to ye ka wa ma se regularly ni nkan adaye ba ah olo saju ta ba wo lo tu fe isese la gba isese la gba ni gbagbo tele ma muslim awon lo to para tun tele sugbon isese yi o na fi tewado una fi tewado gbogbo nkan ta mo baba wa se se laya tijo ire lo njade si ta ba de se isese o ona wa tubo ma la ni o to te ma joba ni siro ni sipa ndara wa o to aleke ke ti mo le pa isese ni e ba wo re fun nigeria lapapo ati ekiti state ogun ko lo ni ba wa ja o gbogbo agbaye ni nigeria ni ekiti state anila sise ni ilu koro ilu koro ma tesi waju ni o gbogbo odun yi ati sodun ba odun kan la ro toro lohun mo le to fi n lo gbadun laye arodun mo ndu bayi ni o gbogbo ma yo mo ti odun to tun bo gbogbo ala tun ma pele o apele wo apele omo apele alaafia o alaafia ma je gbogbo wa o jesu kristi oluwo wa amen oruko ti mi ni sende ogundola o te ma je adebika o te ma je adebika bo je aburo olu ogundola ti esiku ofu koreki inu mi dun tayo tayo pelu isese ti egbon mi gba ni ayo mo de tun gbaradua bi pe ebi won a se pupo odun laye ni agba olohun mo a pe fun wa mo de tun gbaradua bi pe awon omo eyin awon omo ko to wa ni irin ajo to wa ni America amo abale ni ayo ati alafia mo de tun gbaradua bi pe lajo na ma ba wa lawon na kan ma de ti gba bi pe kan ma gba pe gbagbe bi pe isese kan ma gbagbe e kan ma ba wa gbe ni arugbe ni ododun e da ko ina kan so emi ni sende ogundola Mo yin de loruko ta npojo oju yan rojo pe ase wa elewu ide lo pe oruko ta npojo oju ota yin o ni rojo ase elewu ala loruko ta nposhu osu yin a ma ko ni ase oro yin a ma dayo ase wa oni dasha oruko ta npeshu odara esu oni se yin ko ni se ran yin ase wa te ba ran esu bi se a je tan ba ran esu si yin ko ni je se wa akudu gbe wa oruko ta npe orun mi la aboro mafo oruko ta npe odu ona tere oruko ta npe eyin iya mi osoro niga ona yere oruko ta npe odu merindilogun àwọn mẹ́jẹ̀jọ wọn parapọ̀ báyìí ẹni táwọn mẹ́jẹ̀jọ bá ti parapọ̀ tún lé ayé ẹ̀ ṣe kò ní jìyà mọ́
awon meke jo parapo ma tule aye yin se adepo mi omina ikoro ekiti e so ni meji ke je be won parapo wa tule aye yin se oro ni adayo ase o ile to wa nbi lo de gbogbo ile lagbaye ile to bere nbi o lo de gbogbo ile kaakiri ile ikoro latoni lo ko ni gbabode fun yin ase wa ile ikoro ko ni gbabode fun yin ase omo inu odi ni e o ni gbese yin odi se gbogbo eni ba duro si koro to ba ni ko ma da ibaje ni won wa adewa fun e yeye ni won wa ada yeye fun yin wejo oro yin adayo sa ile aye oni su yin gbe e ti n fo loke tele nigba ti mo ti mo yin ti mo ti n goruko yin e n fo loke abawa adebomi awa adebomi america lagbara olohun lagbara awon to laye lagbara emi lale okoro lagbara ogun laka aye ose mole ti mo duro ti bayi ibi rere ti edumare da yin se pada sibe ashala ayi pada buruku ko ne ba yin ashala ayi pada kayi pada ki ba ojo kojo ma yo ayi pada kayi pada ki ba osu osu ma ku omo araye se be ni odun ako gbogbo ete omo eniyan lati wi pe kan se nkan ti okan yin o fe a da ni won lori ile aje si mi o iba je okunrin ni iba je obirin ni te ko lo ba ti ko be ori ara e lo nko le a da de lori iba je oloye to sumo yin ni a da de lori iba je eni to sumo yin peti peti ni kuma ro lo simi agbele aye ile aje ti yin tori awon to rire latodo yin won po awon to nwoju yin kire to bo ma de won po ile yin ko ni de mo oro yin adayo aba e ri ba ti se o e ro na gbegba gbere kan wa lado ayo okan re abale eski sa okan yin abale eni to kan e ba ti bale o ti kole aye ja okan yin abale eni to kan e ba bale ki je gbese okan yin abale eni to kan e ba bale a lowo lowo a ni anise ku okan yin abale ya je ti yin o ya je ti yin o tori pe e ma n wa rere eyan fẹ́ẹ̀rẹ̀ jerusalem ilẹ̀ náà jẹ́ ti yé ọ̀rọ̀ ẹjọ́ orí lónìí ẹni sọ̀rọ̀ ìdàrúbarò oríta láta gbà fún yín lónìí a wá sí ìmúṣẹ àbálà àwọn ọmọ ènìyàn ní ọlọ́run olódùmarè ló ní àṣẹ àṣẹ bí a jẹ́ ti ti yé ọ̀rọ̀ ní adayọ ọ̀rọ̀ ní adayọ ìyá orí lónìí àrọ̀ àrọ̀ ọmọ ẹrẹ̀lẹ̀ gbóhùnmí wíṣẹ tó wíṣẹ àríṣà àṣẹbẹ ìṣẹun àbáṣà ìrìn ajé tẹ o o ní bàlàyé lọwọ tí o ọmọ inú pọ ẹṣẹ. Àṣà jẹ́ máa ṣẹ̀. O ètò ẹ̀gbọ́n àbá wí o. Olóhùn fọ́ọ̀. Àpọ̀pẹ́. Ṣàṣe yìí o, wọ́n ní ẹ má dìtẹ̀ o, wọ́n ní kẹ́ má bá wọn dìtẹ̀ o, ṣe gbọ́, bíkíbi tẹ bá wà tán bá ti ń dìtẹ̀ ẹ má bá wọn dìtẹ̀, tó bá ti ṣọkàn ẹ bí ilé ilẹ̀ bí ẹ gbé rẹ̀ ọ̀rọ̀ ẹ dá yọ. Ilé ayé òní polúgbóhùn ṣọ́ọ̀ṣì ìmọ̀ wílò ní àrọ̀ àárọ̀ ọ̀dọ̀ wọn àgbààgbà ilẹ̀ yìí ọ̀dọ̀ wọn obìnrin ilẹ̀ yìí
o dowo mo ate lodo a ri be ase ase atia ase sa ba mi ise wa ko odun ise se wo lo ojojo ase re won eyin ta wa nta joba re ara ise won o ba mi o ko wa ya o un be gbadura won ti ile bi yi o ya ko mo ba gbadura gbadura re gba o ase ma gba ti eyi ke wi lo ni ara ro ma My brother, I don't need to say anything. You have seen for yourself. Abi, nigbati Jesus Christ to the Jerusalem. Oni se wo lo ba ju Olorun ko Olorun sugbon ke ma wole Oni se wo ni Messiah ta nso Jesu daun Olorun o laju afoju o je oku dide o ma ra da iyanu bere si ni sele enikan ti ni se wo ni iwo lo ba ju Oni nkan to ba ti ri lo so fa tun ran ise. Ojo tan ti se na won je fun awa la tele mu bami won gbe wa asuburi bami pakule o lori la ni won awa na asuburi leyin won go agbara bami agbara o ni la agbara won to ni le le ya san won ma ni suru adagbadagba bi ti awon osiwaju akun wa bale o eyin na tari ten keye ogun ogun agbeyin atona fun yin ti ato yin lowo emi danu kan sayo o ti dupe lekan si o se mo se o ti dupe asodun ise re ni ase mi na sodu mi ma se sule fun awon baba wa ni ile ta ba ti tu sodun na to ba ti dodun to nbo na ati ni asodun ise mi a ni kumara lo akan yin na abale ti a to yin lo e se abodi be lo duwe sa kini Je suis mauvais.
That's accountant for you. I witnessed today's program. And I witnessed the next year. Oh, chief of staff. Then come more. Like your new pastor. Okpo CSO file Obi Okpo Obi Ogun re o Obi Ogun re o ah ni ko iya aje oya bo mi yeah what's up I go by the name Paul Ogundola Okpo Okpo malo guru na guru na pe le ikoro na pe oya Ogunda yeah eh Okpo Okpo o ti lo ko le ye mo eru baba eru yeah CPS on duty osha Miss, hey, what was why did that this year? Good lady, oh, miss, oh, miss, oh, oh my God, Ogundola náà ni ó pọ̀ bá ṣe wèrè wèrè á ṣe ẹ́ o.